One. Okay. Are you there? Ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú òwúrọ̀ níbikíbi tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá bá wà ní ọjọ́ òní. Nǹkan tí a ń sọ̀rọ̀ lé lórí nísìn ò ní pé òmìnira fún ilẹ̀ Yorùbá. A fẹ́ sí ní abẹ́ ẹnìkan kan mọ́. Gbogbo ìwọ tó bá ti jójúlówó ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá tí ìyà ń jẹ àti eléyìí tí ìyà ò jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ dìde fún ẹ̀tọ́ yín. Ẹ láti dìde fún ẹ̀tọ́ yín. Àwa gbogbo wa lọ́kùnrin àti lóbìnrin àti lọ́mọdé àti lágbà tó jẹ́ ọmọ Yorùbá, àwa kìí ṣẹrú òyìnbó. Òyìnbó kan ò lè wá látọ̀nà tó jìn bẹ́yẹn àti eléyìí tó súnmọ́ àdúgbò kọ́kàn wọnú ìlú wa, kán máa sọ wípé bá ṣe ṣe ilé ayé wa. Ẹ lọ kọ́ ẹ̀kọ́ lára ẹyẹ. Kákọ̀fẹ́yẹ ṣe ẹ̀sámpù tàbí ẹranko míì. Báwo lẹranko ṣe ń bímọ, báwo lẹyẹ ṣe ń bímọ, báwo náà ṣe ń pọmọ, báwo náà ṣe ń tọ́jú ọmọ wọn, ta ló kọ́ wọn, ta ló lúwẹ̀ tó kọ́ wọn. Ṣé òyìnbó kan lè sọ fún yín pé òun ló ń kọ́ wọn kó náà ní science? Kò sí òyìnbó náà. So bí Yorùbá ṣe jẹ́nu, kò sẹ́ni tó kọ́ Yorùbá láti dìde. Olúwa ló dá wa sáyé, àwa ni Ọlọ́run kọ́kọ́ dá. Àsìkò ti tó láti gba ìlú wa padà lọ́wọ́ àwọn amúnisìn ní kọ̀kọ̀ àti ní gbangba. On the 1st of October 2020 ó ní ìjáde wa fún àńṣọdún Yorùbá nation, Odùduwà sovereignty, Odùduwà republic, anything you like to call it. Tó bá ti jẹ́ Yorùbá, Yorùbá pọ́nbélé. Ẹ jáde fún èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ẹ jáde fún ẹgbẹ́ YYFE.V, Worldwide Legal Institution. Ẹ jáde fún ẹnì kankan. Ẹ̀yin ara yín ni ẹ ń jáde fún ara yín. Ìwọ ara rẹ ni ò ń jáde fún ara rẹ, lọ́kùnrin àti lóbìnrin, láti ṣe ọdún yìí pẹ̀lú wa. Ọdún òmìnira Yorùbá. We are a nation. Láti jọ́ tọ́lọ́run ti dá wa sáyé, bó ṣe rí nù. A ní sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n à ń fi ohùn yín sílẹ̀ fún gbogbo ẹ̀yin tí wọ́n ń dẹ́rùbà. Kò sẹ́nì kankan tó lè dẹ́rùbà yín. Kò sẹ́nì kankan tó lè ṣe nǹkan kan fún yín. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá gidi ò ní dẹ́rùbà ọmọ làkejì rẹ wípé kó má gba òmìnira. Kò sóyìnbó tí ó jà fún ọ. Kò sóyìnbó náà. Amẹ́ríkà ni Greeceland ni kíní kan ni Russia ni. Kò sẹ́ni tó máa jà fún ẹ. Wọ́n tún máa dà yín rú ni, torí àwọn náà ó jẹun. Oníkálùkù ni ó jẹun rẹ̀. Àwọn èyí sì lọ lu onílùú ká lọ gbà lú yàn mọ́ èèyàn lọ́wọ́. Kò ṣẹlẹ̀ rí. Àfi tán bá pa ọmọ wa, tán fìyà jẹ ọmọ wa níbìkan la lè lọ. Ṣé irú ẹ̀ ń ṣẹlẹ̀ mọ́ nsìn? So ẹ dìde, àsìkò ti tó. Yorùbá ò ń ṣẹrú. A sì ń ṣe oníjìbìtì, a kì í jalè. Àwọn olúwa ògiri wa ló ń dà wá láàrú. Àwọn lẹ́sìn tírí tó ti ń jáde síta nísìn wípé òmìnira yìí kò ní ṣe é ṣe fún ọmọ Yorùbá. Kí ló fà á? Tí wọ́n bá jẹ́ ọmọ Yorùbá ò ní sọ pé òmìnira yìí ò ní ṣe é ṣe fún Yorùbá. Kí ló dé? Kí ló ń bá yín lẹ́rù? Ẹ wá ní kí wọ́n máa pa àwọn èèyàn. Kò sẹ́ni bọ́dì tí ó pa yín. Irọ́ náà pa. Àwọn bàbá wa, àwọn ìyá wa, gbogbo wọn ló wà lẹ́yìn wa. Ẹ gbà mí sọ fún yín, mi ò ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. So à ń ké sí ẹ̀yin tí a ti kàn sí, tá a láǹfààní tàbí tẹ́yin náà láǹfààní láti rí wa, láti bá wa sọ̀rọ̀ nísìn. Ìpè ẹ dìde. Gbogbo ọba aládé, mo júbà yín, mo ṣí fìlà fún yín. Gbogbo àwọn ọba wa, àwọn ọba gidi ni o. Ọba Yorùbá gidi, kò ń ṣe ọba alábọ̀dé, kò ń ṣe ọba olè, kò ń ṣe ọba tó yẹ pé ẹnu tí ẹnìkan ló ń wá tí ò fẹ́ kó da fún aráàlú, tó dẹ́rùbà yín. Kò ń ṣe yẹn là ń sọ. Ẹ̀yin ọba gidi, ọba aládé, kábíyèsí o, ọba tó jẹ́ aṣíwájú àwa Yorùbá, ajúbà yín o. Ìbà kíbà ó sì ṣẹ. Àṣeyọrí ni ìjáde wa ní ọ̀túnla yìí. Ẹ gbọ́dọ̀ bẹ̀rù. Gbogbo yín ni kẹ́ jáde pátá. Kò sólè o. Ọmọ olè kan tó bá dọ̀dọ̀kúdọ̀ wò, àwa gan lá dá sẹ́ríà fún. Ṣé ti gbọ́? Wọn bá rán wá.
kó yá tètè lọ kọ́wọ́ ọmọ rẹ bọ aṣọ bó ṣe rí nìyẹn o. A sì bẹ̀rù anybody. Ẹ lọ fi ọkàn yín balẹ̀, ẹ má fòyà. Ire o. Up Yorùbá Nation, up Odùduwà Republic, up Yorùbá Nation. Gbogbo àwọn tó ń pariwo yẹn, ẹ̀yin ọdẹ ajúbà yín, ẹ̀yin àgbẹ̀ adúbà yín, Àgbẹ̀kọ̀yà gbogbo yín lajúbà. Kò ń ṣe àwọn ọmọ olè o, kò ń ṣe àwọn e-rat tó wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń dẹ́rù bà yín káàkiri yẹn o. Kò ń ṣọ̀rọ̀ ẹ lélẹ́yìí. Ẹ dìde kẹjáde. Wọ́n tó bá ní owó láti fi ṣe flag, já pépà kó paint ẹ̀, kó ní kọ́ ọmọ ẹbẹ̀ paint ẹ̀. Ṣé ti gbọ́? Kẹ gbé síta, kẹ kọ nǹkan tó wù yín sí. Yorùbá Nation. Up Yorùbá country. Up Yorùbá Nation. Thank you. Ẹ ṣé o. Àṣeyọrí la ṣe. Nọ́mbà a máa fún yín. Ẹnikẹ́ni tí wọ́n bá dà láàmú níbi tó bá dúró sí ìjọ náà, ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè nọ́mbà yẹn. Ẹ sì rí bí ó ṣe rí. Ẹ ṣé o.